oúnjẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel Ẹ̀rìmọ̀ Sẹ́lẹ̀kẹ̀, ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ròhìnròhìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. We're not going to stop telling ourselves the truth as Northerners, whether you like it or not, whether it hurts or it doesn't. But we're just going to have no option than to tell ourselves the truth. The fact is, your ideology, our ideologies and concept as Northerners is retrogressive in nature, is anti-developmental in nature, is holding the country back in so many ways. Let's be factual with this. Let's look at it. When the elders started making all this havoc on communities, people advocated for the anti-open grazing bill. Who were the front runners in regards to ensuring that this bill doesn't come through? The Northerners. They kicked against it seriously, that at the end of the day it could not scale through. And here do we have a situation now where the Fulanis have migrated from making havoc on the north to the other parts of the country. And funny enough, you went against this bill, but when Fulanis are now committing this havoc on people, you tend to dissociate yourself. You say that it's not a northern thing, it's a Fulani thing. Nobody can tell me that. It's a northern thing, it's a northern ideology. So let's not distinguish between the tribes, because the last time I checked, the Northerners were the strong advocates. Majority of the Northerners opposed the bill. And look at what open grazing is doing to us. How long are we going to go this way? Again, look at what happened in regards to the closure of school during Ramadan. A lot of people, reasonable Nigerians, came out to say that this is wrong, this is anti-developmental. It doesn't stop you from doing your religion, it doesn't stop you from being who you are. But what did they not do? A quite majority were celebrating and were saying this is a good thing, this is a very big progress for the propagation of the gospel of God. And look at where we are now. So how are you going to tell me that the Northerners are not hypocritical in nature? And let's face it, this is what the politicians do, and who are their disciples? Their disciples are the common Northerners, the majority that are poor. The second point is the fact that when there was a bill in regards birth regulation, what happened? Who were the front runners in ensuring that that bill doesn't come through? It was still the North. I remember a senator coming to the Senate House with 5 or 6 of his wives, trying to convince people how he's happily married and is responsible. But let's face it, Oga, if you are capable, you have the capacity to marry 5 wives and have many children as much as you want. What now happens to your brothers, those that doesn't have the capacity and are marrying so many women and are giving birth to so many children that they can't control? Is it the same thing? How long are we going to continue this as Northerners? It's so appalling. Until you wake up, you will always be considered inferior to any other region. And the fact is, don't expect that no matter the agitation, no matter your grievances, this will bring it to a standstill. It's still going to continue till you change your mentality, till you change your orientation, till the common man in the north starts challenging these allies that are hold you at ransom. How many of the allies do you have their children in Almajiri schools? Why should you open Almajiri schools and send children to Malams that doesn't even have the capacity to feed his own family? And you tell... èèyàn mi má bínú pé mi ò tán súré kété kí yín bá ṣe máa ń kíra wa. Ẹ wò, inú mi dùn pé òun lẹ́yìn náà gbọ́ yẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi àti àsìkò yòówù
tí ẹ bá ń gbọ́ mi ní ibi tí ẹ̀yin ń gbé. Mo kí yín pé ojú wa ó máa rọ́dún o. Ẹ má bínú sí mi wípé ó ti tó bí 4 or 5 days tí mo ti ṣe fídíò last. Àkọ́kọ́ mo ní kí n fi tó yín létí wípé kíni sinimá tí a yà sinimá ọlọ́sẹ̀ 13 tí a yà 13 weeks bó tilẹ̀ jẹ́ pé kìí ṣe weekly la máa upload ẹ̀ ó lè jẹ́ pé ọjọ́ kejì tàbí ọjọ́ kẹta la máa upload episode kọ̀ọ̀kan títí tí ó fi tán. Kò dẹ̀ ní dá eléyìí tí mo ń ṣe yìí náà dúró, mo ì máa ṣe ní tèmi ń ṣe lọ. In fact kò mean pé níjọ́ tá a bá release fíìmù yẹn kò mean pé ká má ṣe fídíò. So méjèèjì máa jọ lọ papọ̀ náà ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ojú òní tì yín. Ẹ̀yin yẹn mi, àwọn èèyàn ti ń bi mí léèrè oríṣiríṣi question pé àwọn èèyàn tí wọ́n pa níjọ́sí tí wọ́n dáná sun, àwọn ọmọ nọ́dánà tí wọ́n pa tán dáná sun, èmi ò sọ nǹkan kan lórí ẹ̀. Àkọ́kọ́ ṣẹ́rí tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ wọn pànìyàn, ó máa ń ní mi lára láti dá sí. Ẹ̀rù máa ń bà mí, mi ò lè dá adìẹ lásán pa débi pé máa pààyàn. Gbogbo ọ̀nà ni mo dẹ̀ fi sọ, Ọlọ́run Lédùmarè gbọ́, mi ò support injustice. Mi support injustice. Torí pé ó lè má kọdì sí ọ̀dọ̀ tiẹ̀ lẹ́ni tàbí tèmi. Tó bá di lọ́la, tó bá jẹ́ tọ́nù olúwa rẹ̀, ó máa dọ̀yàn ní téèyàn ò lè condemn yìí. Èèyàn máa fẹ́ sunkún láti bẹ àwọn èèyàn láti condemn ẹ̀. It is condemnable. Kò dáa ká máa ṣe ìdájọ́ owó ara wa, ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe nǹkan dáadáa. Kì í ṣe nǹkan dáadáa rárá. Ọlọ́run ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa, aburú ò ní ṣẹlẹ̀ sí ìdílé wa náà. Ṣé rí tán bá wọn àìmọye àwọn èèyàn ló jẹ́ pé nígbà tán bá mú wọn dé court, nígbà tí court bá parí investigation wọn, á wá rí pé wọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n mú wọn fún. Ìgbà tán bá ti wá pa wọ́n kọ́ kí la fẹ́ ṣe? Àbá ti sá wọn ṣàkúsà. Ọlọ́run ló yọ èmi lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn táwọn olè wá sí àdúgbò. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Ọlọ́run ló yọ mí lórí irú jungle justice níjọ́ kan, wọn bá ti pa èmi náà dànù. Àwọn olè náà wá sí àdúgbò wa. Ìgbà yẹn dẹ̀rẹ́ wọ́n ti wá ń jà wá lólè, wọ́n á kó lé bí 4 bí 5 papọ̀. Àwa decide pé tá bá ti gbáriwo kí gbogbo wa tú jáde. Kálukú ti rà dá sílé, ra gbogbo ẹ̀ sílé. Ó wá dijọ́ kan mi ti ẹ̀ pé díẹ̀ kí n tó wọlé, kò tí ì tó 1 hour tí mo wọlé ni àwọn olè tá wí dé. So ti táwa lólobó tí wọ́n táwa lólobó, everybody kó àdá kó gbogbo ẹ̀ ajáde ni. Díẹ̀ tá jáde, àwọn náà bá fọ́n dànù, náà bá fọ́n sínú oko àgbàdo kan wà ní agbègbè wa ńgbà yẹn. Náà bá fọ́n sínú oko àgbàdo yẹn, la bá kán tọ̀ wọ́n. So mo sáré pé wọ́n mú ẹnìkan tí wọ́n mú yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá lójú, wọ́n bẹ̀rẹ̀ sí ní sáládà bí ẹ̀mẹ́ta. Wọ́n sàn pariwo mi èsólé àdúgbò ilé mi náà ń gbé mi èsólé. Mo wá ní ẹ̀yin èèyàn ní sùúrù, ẹni ń pariwo pé òun èsólé tí ẹja gbọ́ tẹnu ẹ̀ náà. Àwọn ará àtúnṣe àdáwà pé ó ti gbé owó jó fún náà, ó gbé owó jó fún náà. àti fọ eré rẹ̀ polongo rẹ̀ kó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ báyọ̀ ó ti dé o àti fẹ́ máa ṣàfihàn rẹ̀ lórí ìkànnì o Ṣòkòtì TV. Eré oníṣe ta pàkọ́lé ẹ̀ ní eléwéjèwé, ẹ wá wo bí wọ́n ṣe kóra wọn jọ tó ń tọ́ra wọn tó ń lọ́pọlọ fúnra wọn. Eléwéjèwé làwọn jọ máa wò lórí ìkànnì o Ṣòkòtì TV. Kọ́mẹ́dì ni ó kọjá bẹ́ẹ̀. By popular demand, eré oníṣe ta pàkọ́lé ẹ̀ ní eléwéjèwé, jàmbátà fún jàmbára. Ó ti yá báyìí tá ó máa tẹ́ pẹpẹ rẹ̀ tẹ́ ó máa rí wò káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ṣòkòtì TV YouTube channel. Eléwéjèwé bí wọ́n ṣe ń gbéra wọn rìn gbéra wọn wọṣẹ́ mugun. Ọpọlọ bí wọ́n ṣe ń gbára wọn. Àwọn ọlọ́gbọ́n tó ń kóra wọn jọ tó ń fi sàpá jẹun
mú mi toro ẹni wọ́n á nú gbẹ̀yìn tíṣẹ́ bá lọ já ìjàjàkú akátá ló máa gbẹ̀yìn eré ṣùgbọ́n eléwé ń jẹwé ni o Sunday April 6 ọdún yìí ló ti ń trend lórí YouTube Sokoti TV kájọ máa wò kẹ́kọ̀ọ́ kọ́gbẹ́rẹ́ ní àríntàkìtì eléwé ń jẹwé àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lù wọ́n lù bá ṣe ń lù náà sàládà wọ́n sàn pariwo mi èsòlé kí ni ẹ ló wà tàbí lámọ́ ní ẹ̀yìn ìyẹn tiẹ̀ ní sùúrù náà èyàn ń pariwo pé èsòlé àdúgbò ìlọ́hùn gbé àwọn ìyàwó ilé òun lù abẹ́ yẹn so bí mo sáà sòkó sọ wọn láàrin wọ́n dẹ̀ fún mi respect yẹn wọ́n mọ respect mi díẹ̀ ládùúgbò yẹn wọ́n dẹ̀ fún mi respect yẹn gbogbo wọn bá dẹ̀ dáwọ́ dúró wọ́n bá fà á ọ̀yà já lọ police station àwọn yòókù bá tún wọnú igbó lọ wọ́n lọ wáwọn èèyàn yòókù lọ mọ́sá mú yẹn ẹnìyẹn police station rẹ̀ jìnnà sọ́dọ̀ wa díẹ̀ ó fẹ́ tó 1.5 kilometre so àti dé bí halfway ni mò ń gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo bọ̀ náà àṣé kété táwa ti kó ńbẹ̀ yẹn nígbà tí iye wọn sọ lẹ́nìkan ti sọ pé báwo ni Sokoti ṣe máa gba ẹni yẹn lọ́wọ́ àwọn ó yẹ káwọn pa sí bíbá yìí ni pé ó ti ẹ̀já wọn lẹ́nu Sokoti gan kò pẹ́ tó dé táwọn olè yẹn fi dé so automatically Sokoti náà lè wá gbà wọn lẹ̀ oníṣẹ́ kò wọn jọra wọn ni làwọn èrò bá dẹ̀ rò pápá ní bá ń pariwo bọ̀ so wọ́n ti fẹ́ súnmọ́ wa nígbà táwọn àdéwájú police station so àwa kàn dẹ̀ wọlé wọn sí ilẹ̀kùn fún wa so bẹ́ẹ̀ sí báwọn police station ṣe rí pé àwọn èèyàn rọ́bọ̀ wọn wá kọ́kọ́ ti géètì wọn bàtà ti géètì wọn gbọ́dọ̀ lẹ́nu ta àwọn sapa ní Sokoti yẹn kíní olè lẹ́ni àwọn DPO náà rẹ̀ ti wá sí ibi ẹ̀yìn kátà DPO bá mi rò tẹ̀lé mọ́ sára yẹn tó tẹ̀lé wọ́n ní àwọn olè àwọn tó wà ń ta mọ́ bá ní èmi mo ṣèfù ẹni lọ́wọ́ wọn pé mo dẹ̀ gbọ́ tán tó ń dárúkọ èmi ń sìn ní bá nìkan kan lọ sílẹ̀kùn gbogbo wọn kan wọlé so ibi tí wọ́n ti sílẹ̀kùn fún ọ̀tàn kan wọlé kálukú ti ń sọ àdá rẹ̀ síwájú police station ń ta wọ́n sá wọlé DPO wa béèrè ọ̀rọ̀ wọ́n sọ ó béèrè ọ̀rọ̀ lọ tèmi èmi náà sọ bí tá a ti ń rojọ́ lọ́wọ́ láńlọ́ọ̀dù bọ̀bọ̀ tí wọ́n ń sáládà yẹn àti ìyàwó ẹ̀ bí a ṣe sunkúndé nìyẹn ayé òun ta o láńlọ́ọ̀dù nígbà tí sọ fún ọkọ òun kó mọ̀ jáde o láńlọ́ọ̀dù ló sọ wípé kó òun jó jáde o kó òun ariwo yẹn náà pa wá bá wa ní police station so ìyẹn gangan ló sọpọ́ọ̀tì wípé kì í ṣe wípé ìyẹn ló sọpọ́ọ̀tì wípé lóòótọ́ ara ilé wa àṣẹ ilé kẹta sí mi lẹ́ni yẹn ń gbé so ìyàwó ẹ̀yẹ ta wá rí ọwọ́ apá everybody wá jábọ́ kálukú ti sọ oríṣiríṣi ni wọ́n sọ oríṣiríṣi pa rẹ̀ wọ́n sọ oríṣiríṣi pa mi ọ̀rọ̀ tí wọ́n wá táwọn yẹn wá sọ ńgbà tán dé yẹn torí ẹkún tí àwọ̀ ẹ̀ sọ lẹ́nu géètì ní DPO fi nìkan lọ́mú wá àti láńlọ́ọ̀dù ẹ̀ wá sọ wípé ó dẹ̀ di ọkọ ẹ̀ mú ó fa ọkọ ẹ̀ lásọ ńgbà tí ọkọ ẹ̀ lọ pé ọkọ wọn gbọ́dọ̀ lọ so lédè kan sá àṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi ni mi ò ṣáàjì kí wọ́n pa now irú ẹni tán bá ti pa àwọn yẹn náà jìyà wọ́n lò bí fẹ́ lò tó 15 days ní àtìmọ́lé oko tó di pé mi náà mo padà lọ bẹ̀bẹ̀ o ṣùgbọ́n ká ní irú ijọ́ yẹn Ọlọ́run fún mi ní òye yẹn tí wọ́n bá sapa ta ni ó máa bá ọmọbìnrin yẹn tọ́jú ọmọ so ìdí tí mi ò fi láìkì jungle justice nìyẹn mi láìkì èmi ò ní téèyàn bá ṣẹ̀ tí ọ̀ràn rẹ̀ bá jẹ mọ́ pípa kí ilé ẹjọ́ mọ̀ dájọ́ pípa fún now ṣùgbọ́n in tó yà mí lẹ́nu jù lórí ọ̀rọ̀ yìí tó ń dẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ jù ni wípé àwọn èèyàn kan ń sọ̀rọ̀ nípa àwọn pààyàn wọn sún ni bóyá èèyàn kan tàbí méjì ni mo ti gbọ́ pé sọ̀rọ̀ ìbọn ń bẹ̀ yẹn rí excuse àwọn kó ìbọn dání wọ́n bá ìbọn nínú mọ́tò wọn àwọn kan pariwo sakabula ni ṣe sakabula ò kí ń pààyàn ni kì í sakabula náà fi ń pa ẹran sẹ́ran yẹn ọ̀pọ̀lọpọ̀ ẹran lẹ́mìí ju àwọn èèyàn lọ sakabula yẹn kọ́dọ̀ fi ń pa ẹran ni wọ́n ń pariwo sakabula ni kíní kan so àwa rẹ̀ ni tí wàá sọ̀rọ̀ ọgbọ́n mọ́ ọ̀rọ̀ wọn pààyàn lóòótọ́ ẹ̀mí èèyàn tóbi ṣùgbọ́n
ṣé èèyàn ni wọ́n pa àbí criminal ààrẹ ní tí bá wa investigate yẹn investigation méjèèjì ó yẹ kó máa lọ pàrọ̀ pàṣẹ ni kí méjèèjì ó máa lọ lẹ́gbẹ̀ẹ́ ara wọn pé àsúlẹ̀ làwọn ará bísà òkè ní tí mo fẹ́ béèrè lọ́yìn rẹ̀ wọ́n ní ọdẹ ni wọ́n sọdẹ lọ́dọ̀ wa ní south west níbí ẹ̀sìsà wọ́n fẹ́ lọ sọdún ọdún ìtúnu àwẹ̀ wọ́n dẹ̀dẹ̀ ìjọ́ kejì àbíjọ́ kẹta wọ́n kú ní bíjọ́ kẹta àbíjọ́ kẹrin ẹ̀sìsà ṣé wọ́n lọ kó bọ̀ pa àwọn ará ilé wọn ni ṣé wọ́n lọ kó bọ̀ pa àwọn ará ilé wọn ni ìbọn kí ló tí wọ́n kó bọ̀ sílé and more so láńsẹ̀sì ìbọn àwa mélòó ni wọ́n fún ní south west lóòótọ́ wọn ò fún wọn ní nọ́ọ̀tì náà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń tèkì lọ lọ́wọ́ ara wọn ní nọ́ọ̀tì ni wọ́n máa ń tèkì lọ lọ́wọ́ ara wọn ni so ó jẹ́ ohun ìbànújẹ́ fún mi pé kí ló ṣẹlẹ̀ tí ó wá jẹ́ wípé okay now wọ́n ní immediately wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti kó wọn lọ sí Àbújá ọ̀dọ̀ èmi ọ̀pẹ̀ tí wọ́n bá dá Àbújá wèrè kí òròjọ́ wèrè náà kí ó dáa at least àwọn náà sá ní àǹfààní sí lọ́ọ̀yà torí pé àwọn èèyàn wa ń sìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń rí bíi self defence ní tí wọ́n bá ti rí pé ẹnìkan gbébọn lọ́wọ́ torí ìbọn yẹn wọ́n fi ń pa wá ń pakópa nílẹ̀ Yorùbá ni àbí last year odidi ọba mẹ́rin wọ́n pa nílẹ̀ Yorùbá odidi ọba mo ti ẹ̀ ń pọ́ odidi ọba ni ṣebí dédé ẹ̀mí ọba náà lẹ̀mí èèyàn kọ̀ọ̀kan náà tán pa tí wọ́n yé sọ́ba so sáwọn ọdẹ wa lajúlẹ̀ náà kan máa pa wá lọ́ba yẹn náà ni mi ò support jungle justice ẹ má sì mí gbọ́ mi ò support jungle justice bó tilẹ̀ jẹ́ pé nígbà kan wà tó jẹ́ pé tí wọ́n bá ti mú wọn bẹ́yẹn even kan ká gbogbo nǹkan tí wọ́n jẹ́ kan ká mọ́ ọ lọ́kàn ká AK-47 mọ́ ọ lọ́kàn sí gbogbo ẹ̀ tí wọ́n bá ti gbé wọn dé police station láti bẹ̀ wọ́n gbé wá sí state CID láti state CID agbọ̀pọ̀ àti lọ Àbújá ànígbọ̀n kankan pa ẹ̀ mọ́ nígbà tí Buhari ń bẹ lórí oyè ànígbọ̀n kankan pa ẹ̀ mọ́ so èmi mo kàn rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn torí pé tẹ́ bá rò dáadáa ẹ má jẹ́ kí àwọn Yorùbá sọ yín lẹ́nu àwọn nǹkan yìí ti ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá rí ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ àwọn agbẹnusọ yín ni wọ́n ń sọ báyìí fún wa yín gangan ò jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ ti sọ̀rọ̀ lórí eléyìí èmi mọ̀ pé ẹ̀yin lè máa rò pé kẹ́ ẹ sọ̀rọ̀ kógun ọmọ bá ṣẹlẹ̀ ṣùgbọ́n ta ló ní lesser life nínú wa ṣé life tiwa kò ní wéètì tóbi tiwọn yẹn ni tó fi jẹ́ pé ńgbà tán bá ṣe irú ẹ̀ ń bí gbogbo àwọn member House of Assembly National House of Assembly méjèèjì national State House of Assembly àwọn commissioners wa àwọn minister wa ẹnìkankan wọn ò ní sọ̀rọ̀ pàápàá jùlọ tó bá ti já sí pé nǹkan yẹn ó sún kan àwọn Haúsá bí sí ń sún kan àwa ní gbogbo ìgbà yẹn ṣe rí gbogbo nǹkan láyé bàbá dájọ́ bàbá dáadáa Ọlọ́run tó dá o ìta bá dá náà tó kù díẹ̀ káàtó Ọlọ́run tó dá èmi mọ̀ wípé ìbọn tí wọ́n ká máwọn ará bí yẹn lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ń pààyàn ń bẹ̀ almost every time ìyẹn ni ó fa reaction wọn yẹn torí wọ́n náà ń pààyàn ń bẹ̀ ṣeré gan ni wọ́n náà ń jiyàn gbé wọ́n náà ń pààyàn ṣeré ni ṣé n ta wá kábàámọ̀ lọ́wọ́ ta nínú ìlú tí wọ́n ti ń pa wá ṣeré ṣé inú ò ní sí ẹlòmíì bí ó lè jẹ́ pé bínú bá tiẹ̀ bí wa náà kò yẹ ká sì ṣe jungle justice gẹ́gẹ́ mo ṣe ń tẹnu mọ́ so ètò wa bà mí lọ́kàn jẹ́ pé ẹ dákun torí Ọlọ́run mo fẹ́ Ọlọ́run Lédùmarè bẹ̀yìn ẹ dákun ẹgbọ́n tí má láì sọ torí Ọlọ́run ẹgbọ́n ẹ̀yin ẹ̀mí torí tọlọ́run Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀yin náà gbọ́rọ̀ ìtorí Ọlọ́run. Good morning, my fellow Nigerians. So, I have seen a lot of people complaining that justice for Deborah. So, if you haven't forgotten the Solomons,
Deborah was not killed just for no reason. Deborah was killed because she abused the holy prophet, our beloved prophet, Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run o. Have you ever seen any funeral abusing Jesus? No. There is no any funeral that abuses Jesus. No, it has never happened. But those stupid Christians among you, the stupid among you, the drunkard among you abuse the holy prophet, and you think that we keep quiet and see. That is the law. Anybody that abuses our prophet, he or she will be killed. Because we are your Kaduna, don't forget. Go and find the name. We have never abused Jesus and we will never. Because let me tell you something that you don't know. In Islam, that is our religion. If you abuse Jesus, you are no more a Muslim. That is Prophet Isa alayhi salam. As you know Jesus, but never Prophet Isa. Number one, the only difference between we and you people are we only believe that Jesus is a prophet, is a messenger sent from Allah, that is God, the creator of all creators. You consider a human being as a magic. He is a prophet and a messenger. Don't forget that. Let me tell you something. If these actions are not taken against this 16 that are against you, anything that follows your people here will not. You are the people that cause it. President Bola Tinubu is a heritage. And His Excellency, the Governor of Edo State, Mr. Monday, this is also a message directly to you. You know, you have many of the people in the north, more especially Borno State, Kano State, Jos, Kaduna, Jigawa, not Jigawa, but I think around Adamawa people. There are many Christians here. You would consider whether you are from Edo, whether if you are from Cote d'Ivoire, definitely if you are a southerner, the thing that you follow are caused by you people, that is you and President Tinubu. Someone the action will be taken within these 48 hours. Because we will do this thing when it is very harsh, because we won't allow our heart to have patience. Let it be the last warning. 48 hours is enough. 48 hours is enough. Time is not against you. Time is against us. Mr. President, you only have 2 minutes. 2 minutes, not even hours, minutes. Search out those people that is so. Because if actions are not taken, you have the people here, then we will do something to them. Thank you. Ẹ dákun ẹ wo ọmọ ẹlẹ́nu jẹ́gẹ́jẹ́gẹ́ ìtorí Ọlọ́run. Ṣé téèyàn bá pàdé ọmọ yìí nínú igbó gan, séèyàn ò ní rò pé ẹranko lòun pàdé torí Ọlọ́run. Ẹ wojú ẹ̀ bó ṣe rí. Ẹ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ẹ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. President Tinubu, ẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ yín ni. A sọ fún yín pé wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ má fi eré àníyàn dọ́là ẹ ṣe ń tó bá yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má fi eré àníyàn yìí dọ́là ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò yìí. Mo mọ̀ pé kò easy. Torí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo nànà títí ẹ olórí burúkú ẹlẹ́nu jágajàga yìí. Ẹ gbọ́ nǹkan tó bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ dákun, ṣé Bọ́lá Ahmed Tinubu ló lọ pa wọ́n yẹn? Ẹ dákun, gbogbo ìgbà tán ti ń pààyàn lọ́dọ̀ wa ń bí. Ẹ̀ẹ̀mélòó là wá fún wọn ní hours láti kó lọ́dọ̀ wa. Iṣẹ́ ìrìpò lórí burúkú lélẹ̀. Ṣé àwọn state tó ń ka yẹn, ṣé kò mọ̀ pé gbogbo state ní south láwùsá wà ní? Àbí orí eléyìí ti dàrú ni? Àbí ẹ wà á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa lọ́dọ̀ tí yín, àwọn ọmọ wòran. Ìgbà tí wọ́n ń pa àwọn èèyàn lọ́dọ̀ tí wà, sáwọn revenge ni. Èèyàn mélòó la pa nígbà tí wọ́n pa àwọn ọmọ wa? Ọmọ tí wọ́n sọ kò pa lọ́dọ̀ yín.
nígbà tí wọ́n pa èèyàn mélòó láwa èèyàn Haúsá mélòó la pa dípò ẹ̀ lọ́dọ̀ wa gbogbo àwọn tí wọ́n ń pa wọn tí wọ́n ń jí gbé Haúsá mélòó la revenge lọ́dọ̀ ẹ̀ ẹ wò anyway ẹ̀yin èèyàn ṣe rí ẹ rí i pé mi ń pariwo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mi ì fẹ́ kí ìgbẹ̀yìn mo fẹ́ kí ìgbẹ̀yìn yín dùn gan mo fẹ́ kí ìgbẹ̀yìn yín dùn torí ẹ try gan ẹ try láti exile títí ẹ dẹ̀ grow ẹ dẹ̀ di number 1 ní country gbogbo ń tẹ́ ń fẹ́ lọ́lọ́run ti fún yín ipò tẹ́ ẹ dé mi ẹ kò sípò míì tẹ́ ẹ lè dé tó tún lè jù bẹ́ẹ̀ lọ́mọ láyé kò sí torí wọn ní mú ẹ lọ́jọba jẹ́ president America ẹ̀ẹ́dẹ̀ ní lọ́jọ́ ti Ghana so àwọn China ni mo yín wá jẹ president wọn so the highest ibi téèyàn dé lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan náà lẹ́yìn ti dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ẹ bá tètè wá nǹkan kan ṣe sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí mi ṣe ń sọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń tẹ́ ẹ lè rí ṣe sọ̀rọ̀ yìí náà ni pé ẹ jẹ́ kí ọ̀fọ̀n ọ̀tọ̀ sí gbẹ̀gìrì kí ẹlẹ́kọ̀ọ́ kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ tó bá jẹ́ wípé region tiẹ̀ ti wà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ò ní lè ṣe region mi torí wọ́n mọ̀ pé wọ́n ní òfin tiwọn apart from òfin tó dá gbogbo wa pọ̀ lórílẹ̀‐èdè wọ́n mọ̀ pé state yẹn ní òfin wọn bóun bá dẹ̀ rú òfin wọn the state offence tó ń bá commit against the state government ni so automatically àwọn fi mú dání ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọn ò ní ṣe mọ́ tí wọ́n mọ̀ drop lẹ́sẹ̀kẹsẹ̀ now okay tí ẹ bá fẹ́ mọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní kété tí yẹn ṣẹlẹ̀ tán ẹ tó wo àwọn míì ẹ tó wo míì ẹ wò míì tán tó mú ẹ dákun ẹ̀yin náà ẹ fojú yín wò ẹ fojú yín wò. ẹ jẹ́ wọn ó tu lójú yín kẹ́rin tó wà mẹ́. owó àwọn Haúsá náà wọ́n ti gbé léyìí o. ẹ̀yin náà máa wò ó. ẹ wo nǹkan ṣe é rí bọ́ ẹ sì sà sáwọn náà àwọn náà ń lo oko ọdẹ ni ẹ wo ẹ dákun ẹ jẹ́ ń dádúró mẹ́ẹ̀ ẹ jọ ṣé àwọn eléyìí náà ṣé wọ́n ń lo oko ọdẹ ni sóko ọdẹ làwọn eléyìí náà ń lọ Yorùbá mélòó Ìgbò mélòó àwọn bẹ́ńdẹ̀ mélòó lè ti kábàámọ̀ lọ́wọ́ báyìí táwọn lu ìbọn káàkiri ẹ dákun tó dé Ọlọ́run ẹ wá wo diwé tí àwọn ń gbàrú ìbọn káàkiri báyìí ọdún wo la tó fẹ́ bọ́nú eléyìí ìyẹn lèmi fi ń pariwo wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá kọjú sí yín ta tó bá kọ ẹ̀yìn sí ẹ̀jẹ̀ lọ́fà tó bá kọ ẹ̀yìn nìkan ẹ tún èrò ara yín pa o ọgbọ́n tá a fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́gẹ́ kò tó ètò àfẹsán ọmọ rẹ̀ láfún bàbá èmi ò ní bú yín o ṣùgbọ́n màá máa advice yín nǹkan tẹ́ ẹ bá dẹ̀ ṣe tí ò tẹ́ aráàlú lọ́rùn èmi ò sọ tí ò tẹ́ mi náà lọ́rùn màá sọ èyí tẹ́ ẹ bá dẹ̀ ṣe náà tó dáa àá tún sọ náà
àsọ̀rọ̀ torí pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin gangan directly lẹ ti máa ń sọ̀rọ̀ lórí àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yin wá ní sọ̀rọ̀ délé yìí ṣe káwọn èèyàn wá mú yín lóhùn bẹ́ẹ̀ gbogbo àná la dẹ̀ mọ̀ pé ntẹ́ ẹ fi sọ̀rọ̀ ni pé kí ẹ lè pílíìsì ìran yẹn torí ẹ mọ̀ pé wọ́n wà aggressive irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ mọ̀ pé wọ́n wà aggressive ńlẹ́ ṣe jáde tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe condemn nǹkan yẹn kò sí tó burú nù tẹ́ ẹ ṣe pé ẹ jáde ẹ condemn bàbá ríkà ìdí ayẹn kò sí tó burú bẹ́ẹ̀ ṣùgbọ́n síbẹ̀ ẹgbọ́n tí wọ́n ń sọ àbẹ́ ẹgbọ́n tí wọ́n ń sọ now tí wọ́n ń sọ yìí kí lẹ mọ̀ tó lè tẹ̀yìn ẹ̀ yọ ẹ má rò wípé àwọn ọmọ Yorùbá náà ò ti gbáradì ẹ má rò bẹ́ẹ̀ o ẹ má rò bẹ́ẹ̀ o ẹ má rò bẹ́ẹ̀ o èèyàn ò ní yọ ìbọn sí mi tí n bá ní nǹkan tí mo lè fi mú balẹ̀ kó tó dọ́dọ̀ mi pẹ̀lú ban tàbí kó tó yìn mí ban máa ṣe o kò sí country ti self defence ò sí o èèyàn ò lè yọ àdá tàbí ìbọn máa bọ̀ abá mi kémi wá mú ọwọ́ ẹ̀kẹ́ pé mo fẹ́ bá mẹ́kẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ má jẹ́ kí wọ́n pa àwọn ìran yín nípakúpa ẹ má jẹ́ kí wọ́n pa wá nípakúpa inú mi ò dùn sí bàbá rí attitude táwọn èèyàn ṣe yẹn tí wọ́n jó èèyàn ní tí wọ́n pààyàn táwọn àjọ wọn ní náà mi ò tiẹ̀ lè báyàn ṣerú ẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tó wá wo the other side náà pé ibo làwọn yẹn náà ń kó bọn lọ ìbọn yìí náà fi ń pa wálẹ̀ Yorùbá so àwa táwa ọ̀dẹ̀ níbọn sáà máa wo ẹni tó níbọn lọ́wọ́ ràn ni ṣe ibi area tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀rí táwọn ọba kó bọ jáde kò yẹ káwọn elédè mi ò wá máa tó kó bọ jáde lé wa lórí nílùú wa nígbà tí a lọ kó bọ ní nọ́ọ̀tì a lọ gbébọn nọ́ọ̀tì náà pọ̀ wọn náà nọ́ọ̀tì máa ń gbébọn láàrin ara wọn òhun láìfì tí wọn nìyẹn bá ṣe fẹ́ kó rí nìyẹn tí ọba ti sí complain látọ̀dọ̀ àwọn èèyàn wọn problem tí wọ́n ní ṣùgbọ́n ìwo làbúrò máa wá gbébọn lọ́dọ̀ tiwa àwa onílé táwa ọ̀dẹ̀ níbọn táwa ò níbọn ẹ̀yin ọ̀dẹ̀ máa gbébọn káàkiri ìbọn náà lè fi ń pa wá lè fi ń jí wa gbé lè fi ń gbára ń sọ lè fi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn bá tètè wá sanra sọ. gbogbo ní tẹ́yẹ bá ṣe lé ní ọ̀rọ̀ tán ní ẹ̀dá lọ́la o mo bẹ̀ bàbá wa Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu ẹ jọ̀ọ́ gbogbo ọ̀nà tá a bá lè gbà mo mọ̀ pé kò easy torí kìí ṣe yìí nìkan lè máa dá pàṣẹ pé ẹ̀yàn ya no but àwọn èèyàn have their way ní orí síìtì tẹ wáyé àwọn èèyàn ní wé wọ́n rí wé wọn ẹ̀yin lè bá wá wé yẹn at least láti regionalize Nigeria tẹ́ bá regionalize wa inú wa ó dùn ẹ́ rí pé there will be a stop to this thing tó bá tẹ́ mi lọ́rùn ni màá lọ gbélé Haúsá tó bá tẹ́ mi lọ́rùn màá lọ gbélé Ìgbò tó bá tẹ́ Ìgbò lọ́rùn á wá gbélé Yorùbá tó bá tẹ́ Ìgbò lọ́rùn á lọ gbélé Haúsá tó bá tẹ́ Haúsá lọ́rùn á wá gbélé Yorùbá tó bá tẹ́ Haúsá lọ́rùn á lọ gbélé Ìgbò because ìgbà yẹn ti mọ̀ pé demarcation ti wà. Therefore, you have to follow their rules. Nǹkan sọ ní ẹ bàbá Ọlọ́run Olódùmarè ní báyọ̀ wá jẹ́ gbogbo èyí tẹ̀ ní mi ò sọ̀rọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn èrò ọkàn tèmi nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọgbà míì tí àwọn èèyàn bá ń yọ mí lẹ́nu kí n sọ̀rọ̀ mi kì í fẹ́ sọ̀rọ̀ ọdún eléyìí kì í ṣe pé ó ṣeé ṣe kí n ti sọ̀rọ̀ before now but mo wà níbi ìgbáradì fún stage play tá a ṣe fún bàbá wa Aláàfin tuntun lánàá so adẹ̀tí wa mẹ́ta tí ń ṣe ìgbáradì yẹn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn so ó disturb àìrí nǹkan upload níjẹta ìjẹrin àná so but mo dẹ̀ ti débẹ̀ kódà mi ò dúró bá wọn ṣe àṣekágbá
tí mo fi dé so mo rẹ̀ ti dé báyìí láti òní Saturday náà ní gbogbo ẹ̀ ó ti máa dọ̀lọ́. Ẹ̀yin yẹn mi ẹ má gbàgbé pé mo sọ fún yín wípé eléwé ń jẹ́wé sinimá ọlọ́sẹ̀ 13 ó ti jáde láti ọ̀la Sunday lọ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wò ó lórí Sokoti TV. Ẹ̀yin mi mo kí yín á nípàdé ayọ̀ á ní fi aburú pàdé pẹ̀lú ògo Ọlọ́run á ní gbúrò bànújẹ́ síra wa. Ẹ jọ̀ọ́ ọmọbìnrin yín yan ẹ bá mi wo fíìmù yẹn tẹ bá mi wò tán ìtọ́ bá tọ́ sí mi bóyá pè ní bóyá àdúrà ni ẹ fún mi wàláì torí mo mọ iṣẹ́ tí mo ṣe síbẹ̀ mo dẹ̀ mọ àwọn èèyàn tí mo lò mo dẹ̀ mọ iye owó tí mo ná lé lórí so ẹ̀yin yẹn mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa bá mi subscribe sí Sokoti TV ẹ máa bá mi subscribe sí Sokoti channel pending the time tí wọ́n máa monetize lórí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ojú ò ní tì í. Ẹ̀yin èmi àti onídìjú àìlọ ní ọ̀sẹ̀ yìí mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ rà kù ẹ ṣé gan ni thank you very much.